àwa náà ti wà bẹ́ẹ̀ lórílẹ̀-èdè yìí a ti rìnrìn bẹ́ẹ̀ a ti sẹ̀sẹ̀ bẹ́ẹ̀ ní ìyá oníga mẹ́ta ìfi délẹ̀ kan náà ìjọ ọlọ́run ò sóé gbé kí wọ́n wá lọ mú tẹ̀sùbà níbi tọ́rọ̀ wá dé lórílẹ̀-èdè yìí ìbínú ọlọ́run wọnú ayé bọ̀ díẹ̀ díẹ̀ bóun ò ṣe ní kànmí tí ò ní kàn wọ òní ká túbà lọ sọ́dọ̀ ọlọ́run níbi gbogbo àṣìṣe kálukú wa ẹja lọ dúnrín mọ́ ìṣègùfáàrù ní ṣíṣe tá a bá fẹ́ bọ́ nínú èyí tá a kó sí i kí wọ́n ló bí tó fi mọ̀ yí pé a tọ́ sí kásẹ̀ ìṣègùfáàrù tí ì bá ṣe pé èèyàn ń lépa ìbínú ọlọ́run kiri kí ló lè mú bàbá ogún ọdún ọgbọ̀n ọdún ogójì ọdún máa láṣepọ̀ pẹ̀lú ọmọ ọdún mẹ́fà kí ló lè bá ká bá àfa àtàrò pé ẹni ọlọ́run ni ká bá kó gé orí èèyàn bíi rẹ̀ kó gbé sínú agbada àwọn tí wọ́n ṣèjọba àgbà náà bí wọ́n ṣe kó tó pọ̀ tó orípa wọn dàmọ́ nínú ayé ọmọ wọn mélòó ní padà ń bẹnu àwọn tí ń ṣe tòní n tó mú ọdẹ ní ìparun tó mú ọdẹ ní ìparẹ́ àwọn tí wọ́n ń ṣe tòní náà lọ́wọ́ tí wọ́n bá tún kúrò níbi àbòsí àwọn náà padà dẹ ní ìparun ó padà dẹ ní ìparẹ́ ìbádàlá ìwọ náà ọmọ nǹkan tó ń sọ di tiẹ̀ n tó mẹ́ni àwọn ẹni àná dẹ ní ìparẹ́ tó mú ọdẹ ní ìparun tí wọ́n fi lórí pa nítorí pé wọ́n kúrò níbi kí wọ́n jàbára ẹnìkan nítorí àǹfààní ara wọn tí ò mú ọ sẹ́kù ìwọ náà ò ní padà sẹ́kù àfi kọ́ sẹ́ríkò ńbẹ́ àlẹ́gíbà ká máa sọ̀rọ̀ èèyàn lẹ́yìn ká máa jẹ ẹran ọmọ làkejì wa lẹ́yìn láì dáa àwọn tó ṣe bẹ́ẹ̀ lánàá tí wọn ò tú bá ti wọn fi kúrò láyé wọn ò padà lórípa nínú ayé mọ́ n tí ò mú wọn lórípa ìwọ náà tó bá tú bá kú ńbẹ́ ìwọ náà ò ní padà lórípa o ìbádàlá bí ìnira bá dé má ṣàtọ̀ èṣù má ṣàtọ̀ ṣàgó má ṣàtọ̀ bàtálá ọba tó nìnira lọ́dọ̀ òun ló nírọ̀rùn lọ́dọ̀ ọ̀dọ́ rẹ̀ ni ó sá padà sí láti sí lọ èmi àti wọ́ lọ mú tẹ̀sùbà máa gbá tẹ̀sùbà àwọn dára kọ́ máa sọ pé láìláha ìlà àǹtà ṣèbáhánákà iná kúntò mẹ́nà lọ́ọ̀lìmí torí gbogbo wa láti sí bẹ́ẹ̀ gbogbo ní ẹ̀yàn bá ti fàbò sí kójọ ẹkún ni ó fi sùn nígbẹ̀yìn ó dọwọ́ mi ó dọwọ́ rẹ tá a bá ń pariwo pé gbà yìí ò dáa tá a ń pariwo pé gbà yìí ò ṣe ìgbà kí ò dáa àwa tá a ń bẹ nínú gbàlá dáa. As-salātu was-salāmu ʿalā rasūlillāh wa ʿalā.